Kí ni ká fi ṣe yín lálejò mà? Àlejò kẹ̀. Èmi ò kí ń ṣe àlejò níbí báyìí, onílé lèmi náà. Rárá o kì í ṣe lẹ́yìn lẹ́wà. Bàbá kí wàá hàn yín. Ọ̀rẹ́ òye mi dúró náà. Ṣé ìwọ ò ń ṣọmọ Yorùbá ni? Ìṣe Yorùbá mà. Tó bá jọmọ Yorùbá gidi, téèyàn bá pe rẹ̀ lónílé, ó mì pé òun àtàwọn tó nílé wọ́n mọra wọn like wọ́n ní good relationship. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Ìtàlẹ̀ ti wá kí àwa hàn yín. Ta ni ẹnu ayé òkè? Ìtàlẹ̀ mi ti wá. Báwo ló ṣe ń ṣiṣẹ́ bí báyìí? Ó dumb like ó sharp rárá. Mi ò lè bí mo ṣe wà yí irú ẹ̀ mi lè gbà ẹ́ sílé. Mi ò wá sẹ́wọ́n sọ́dọ̀ yín nìkan. Nǹkan tí mo fẹ́ ò pọ̀ náà. Ṣé ní ẹ̀fọ́ rírò? Bẹ́ẹ̀ ni ẹ̀fọ́ wà. Dẹ̀ ń jẹ beef ní oúnjẹ ẹran. Mo máa ń like seafood. Bíi ìgbín, bíi prawn. Ẹ̀yin ló máa ń jẹ seafood. Máa ń jẹ seafood dáadáa. Ẹ ti mọ sí pride nù tó wà bàdẹ̀. Ó máa rojọ́ gan-an o. Tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Sorry ma. Mo máa ń like ìgbín, edé, kó dẹ̀ bá mi ro pando, jọ má jẹ́ kó le. Ṣé ẹ ti ẹ̀yin gba ti pando tẹ̀ sọ? Àrògọ́ jollof rice lọ́kọ́ mi mo ṣe máa ń ṣe oúnjẹ. Àti wípé tá ẹ bá jọ ọmọ Yorùbá dáadáa, ọmọ Yorùbá tó ṣe pé ọwọ́ inú ìjìnlẹ̀ Yorùbá gan. Tí ẹ bá bèèrè lọ́wọ́ àlejò pé kí lẹ fẹ́, yóò dá padà ní pé ẹ mọ̀ wọlé tàbí kó sọ pé fún mi lómi. Wá ibo ló ti wá náà? Dúró náà báwo ló ṣe wọnú ilé yìí náà? Báwo ló ṣe gbẹ̀bí ọmọ ọ̀dọ́ nínú ilé yìí? Àwọn olóògbé sí bíbá yìí tó jẹ́ ìwọ tó jẹ́ inú gbólé ẹ̀kọ́ máa gbé báwo ló ṣe débí? Ó wà ókè ṣá. Èmi ní pé ṣé tí bá jọ ọmọ Yorùbá ó ń tẹ̀ láti insult me, are you mad? Kọ́kọ́ tẹ̀ lọ pẹ́ ni tí mo wá náà inú ẹ̀ tiẹ̀ ń bí tẹ̀ kúrò wájú mi. Mami.